ẹ ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé ikú ti pani yányán pani ilẹ̀ tán àrùn omi onítọ̀hún jìgìjìgì wò ẹ dákun ṣó fẹ́ jí i ni ìjàpá ń pidán ó fẹ̀yìn gbọ́ta ìgbín náà bá pé kí wọn ó ṣerú ẹ̀ fóun ẹ wá bá ń bí léèrè irú ewé tó mu ṣé gbígbẹ ni àbí tútù ó tún ti bẹ̀rẹ̀ sí ní kọjá ààyè rẹ gbogbo ohun tí apá rẹ ò ká ló fẹ́ máa ṣe ohun ọwọ́ rẹ ò tó ó fẹ́ lọ́ọ́ máa fi gọ̀ọ̀gọ̀ fà á ó dáa bẹ́ẹ̀ ẹni méjì kì í kúkú pàdánù rọ́ bí àwọn tó ń purọ́ fún ò bá mọ̀ ìwọ fúnra rẹ ó mọ̀ pé ìgbé ayé irọ́ òun ló ń gbé bí wọ́n bá ń pe àfín lóyìnbó àfín fúnra rẹ̀ mọ̀ pé òun kì í ṣe aláwọ̀ funfun má torí pé o fẹ́ kẹ́gbẹ́ kó o dáràn má jẹ́ kí ẹnikẹ́ni ó tì ẹ́ gbọ̀ngbọ̀n kan ò sì sí àfi ẹni tó bá fẹ́ tira rẹ̀ Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe àmín.